Ìjọba àpapọ̀ wípé ìgbésẹ̀ gbígbówó lórí jálá epo kan ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó jẹ́ èyí tí kìí ṣe ní kánjúkánjú. Ìbúgbàmù afẹ́fẹ́ gáàsì nípínlẹ̀ Ògùn, ìjọba ṣèpàdé pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn lórí wíwá ìyanjú sí ọ̀rọ̀ náà. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti gba bíi 100 million irúgbìn tòmítò láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀. Ẹkù dédé àsìkò yìí, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ la mú wa fún yín láti iléeṣẹ́ NTA Abẹ́òkúta. Ayọ̀adé Elégbède lóníròyìn. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù afẹ́fẹ́ gáàsì léyìí tí ó wáyé nílùú Abẹ́òkúta àti ìṣèlúlu ìpínlẹ̀ Ògùn, ìjọba ni ó ti pa á láṣẹ láti fi òfin de káràkátà afẹ́fẹ́ gáàsì jákèjádò ìpínlẹ̀ Ògùn látàrí ọṣẹ́ léyìí tí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ti ń ṣe sí ẹ̀mí àti dúkìá àwọn èèyàn. Ìjọba bákan náà ẹ̀wẹ̀ gẹ́gẹ́ bí akọ̀ròyìn wa Lékan Àgbọ̀ndẹ ti jábọ̀ ìròyìn ọ̀hún ni wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn, níbi tí wọ́n sì ti sọ ọ́ di mímọ̀ wípé wọn yóò jùmọ̀ jọ wá ọ̀nà àbáyọ sí ìṣẹ̀lẹ̀ láabi náà. Ẹ gbọ́ síwájú sí i. Ìṣẹ̀lẹ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tó jẹ́ ìbúgbàmù afẹ́fẹ́ gáàsì látàrí ayédèrú gáàsì ni ó ti ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ méjì nípínlẹ̀ Ògùn. Ó bani lọ́kàn jẹ́ wípé agbègbè ìjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta nìkan ni àwọn ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, léyìí tí ẹ̀mí márùn-ún ti pàdánù tí ọ̀pọ̀lọpọ̀ ohun ìní sì ti bàjẹ́. Ìjọba nígbà tí ó ń gbójú wo àwọn ìṣẹ̀lẹ̀ láabi yìí ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan láti wo kí ni ohun tí ó ń fà á. Ìgbìmọ̀ náà sì bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíákíá nígbà tí wọ́n lọ ti ibùdó gáàsì mẹ́ta àti àwọn ibi tí wọ́n ti ń ta àtúntà gáàsì ní ìpínlẹ̀ Ògùn pa láti wo ohun tí wọ́n láti ṣe ìwádìí kí ni ó ń fa irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Kìí ṣe èyí nìkan, àwọn ìgbìmọ̀ ọ̀hún tún sọ pé gbogbo àwọn tí ó ń fi gáàsì ṣe iṣẹ́ ìjórinmọ́rin ni kí wọ́n pa ilẹ̀mọ́ báyìí, kí wọ́n sì má ṣiṣẹ́ kankan títí di ìgbà tí wọ́n ṣe ṣe ìwádìí láti mọ ohun tí ó ń fà á. Ìjọba wa sọ pé òun kò ní rẹ̀wẹ̀sì nínú rídi dájú pé ààbò ẹ̀mí àti dúkìá ní ìpínlẹ̀ yìí kò yẹngẹ. Lékan Àgbọ̀ndẹ ló ti ń jábọ̀ ìròyìn. Alákòóso abẹ́lé fún ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà Timi Pẹ̀rẹ̀sílvà ni ó ti sọ lẹ́ẹ̀kan sí wípé ó pọn dandan láti ṣe lálàyé fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìdí tí ìjọba fi fẹ́ fi owó lé owó tí wọ́n ń ta jálá epo kan lórílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí alákòóso ọ̀hún ti sọ nínú àtẹ̀jáde eléyìí tí ó buwọ́lù, ó sọ di mímọ̀ wípé iye tí jálá epo kan sì jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni wọn yóò tún tà á nínú oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ó ti sọ wípé ó pọn dandan fún ìjọba àpapọ̀ láti yànnàná èyí lẹ́yìn àpérò léyìí tí ó wáyé láàrin àwọn gómìnà tó wà lórílẹ̀-èdè Nàìjíríà, níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé bí ojú ọjà bá ṣe rí ni ó yẹ kí wọ́n máa ṣe gbígbé owó tí wọn yóò máa ta jálá epo kan sórí epo. Nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀, ìjọba ìpínlẹ̀ Ògùn ni ó ti ṣẹ́wọ́ gba irúgbìn tòmẹ́tò léyìí tí ó lé bíi 100 million láti ọwọ́ ìjọba àpapọ̀, níbi tí wọ́n ti ń ṣe àgbékalẹ̀ ètò yìí léyìí tó wáyé nílùú Abẹ́òkúta àti ṣe olólo ìpínlẹ̀ Ògùn. Ẹni tí ó jẹ́ alákòóso fún ẹ̀ka ohun ọ̀gbìn ní ìpínlẹ̀ Ògùn, Dókítà Adeola Ọ̀dẹ́dí náà ni ó sọ di mímọ̀ wípé irúfẹ́ ìnáwó sí báyìí ni yóò túnbọ̀ fún ìdàgbàsókè láàyè láti wáyé ní ẹ̀ka ètò ohun ọ̀gbìn. Akọ̀ròyìn wa Yemí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn náà. Ẹ gbọ́ síwájú sí i. Tòmátò tí ó jẹ́ èso àti ewébẹ̀ ni ó ní àwọn èròjà aṣaralóore àti èyí tí ó ń gbógun ti àrùn nínú. Ilẹ̀ Nàìjíríà ló jẹ́ orílẹ̀-èdè 14 nínú àwọn tó ń pèsè tòmátò lágbàáyé, èyí tí ó sì tún ní àǹfààní láti léwájú nínú ìpèsè tòmátò lágbàáyé ní kíkó lọ sí ilẹ̀ òkèèrè. Adarí àgbà fún àjọ tó ń ṣèwádìí àwọn ohun èlò àti ìdàgbàsókè rẹ̀, ọ̀jọ̀gbọ́n Hussein Ibrahim, tí wọ́n ṣojú fún, sọ pé ó ṣe pàtàkì kí ìyípadà bá ìpèsè tòmátò ní ìpínlẹ̀ yìí
nipasẹ pípèsè àwọn ohun ọgbìn tó péye fún àwọn àgbẹ̀ láti gbìn. Alábòjútó fún iṣẹ́ àgbẹ̀ ní ìpínlẹ̀ Ògùn Adéọlá Ọdẹ́dínà nígbàtí ó ń pín hóró èso tomato ọ̀hún fún àwọn àgbẹ̀ ewébẹ̀ sọ pé nǹkan bíi sáàrí ilẹ̀ mẹ́wàá tí wọ́n mú káàkiri agbègbè 15 ní ìpínlẹ̀ yìí ni wọ́n ti ṣètò fún ọ̀gbìn tomato lọ́dún yìí. 100 million tomato seed lọ́fẹ̀ẹ́ fún gbogbo ẹni bá fẹ́ gbin tomato lógún ilẹ̀ wà seed wà. So gómìnà wa ọmọọba Dàpọ̀ Abiodun nípínlẹ̀ Ògùn òun ló bèrè eléyìí lọ́wọ́ iléeṣẹ́ ìjọba raw material research and development council wọ́n dẹ̀ ti kó wá lónìí ó ti dé ohun tí mo ṣe mú dání nìyẹn. Àwọn àgbẹ̀ ọlọ́gbìn ewébẹ̀ ọ̀hún dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ wọ́n sì ṣèlérí láti ṣàtìlẹyìn. Èròǹgbà aláṣẹ Muhammadu Buhari ní mú iṣẹ́ àgbẹ̀ gbèrú ní orílẹ̀-èdè Nàìjíríà. Nípasẹ̀ èso tán fún wa ní èní yìí nǹkan tí àwọn èèyàn wa kan máa retí ni wípé owó èrè oko tó ti lọ sókè ó máa wá sílẹ̀ torí pé kíni tí àwọn èso tán fún wa léni tí dábà bẹ̀rẹ̀ tí gbogbo bẹ̀rẹ̀ sí máa gbìn owó tó ti lọ sókè ó máa wá sílẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ògùn sọ pé ìpèsè náà yóò bu àwọn àgbẹ̀ lọ́kàn sókè láti ṣe ọ̀gbìn tomato èyí tí kì í ṣe pé yóò mú owó rẹ̀ dínkù lọ́jà nìkan ni ṣùgbọ́n yóò wà yípo ọdún láti jẹ. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta. Ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ẹkùn Niger Delta ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn yóò túbọ̀ ti ń pẹlẹ mọ́ ṣíṣe àwọn iṣẹ́ àkànṣe léyìí tí yóò mú kí ìdàgbàsókè wáyé ní ẹkùn ìlà oòrùn orílẹ̀-èdè yìí. Ẹni tí ó jẹ́ alákòóso abẹ́lé fún ọ̀rọ̀ ẹkùn Niger Delta ìyẹn aṣòfin àgbà Donald Omotayo Alaṣu Àdúrà ló sọ ìdí mímọ̀ nígbàtí ó ṣe àbẹ̀wò ẹlẹ́bẹ̀rún sí àwọn ibùdó tí wọ́n ti ń ṣe àwọn iṣẹ́ àkànṣe ọ̀hún jákèjádò ti ìpínlẹ̀ Rivers. Akọ̀ròyìn wa tó wà níbi ètò náà ló jábọ̀ròyìn ọ̀hún. Ẹ gbọ́ síwájú sí i láti ẹnu Ṣèyí Ògúnbáyọ̀. Alákòóso ìpínlẹ̀ fún agbègbè Niger Delta Donald Omotayo Alaṣu Àdúrà ló ṣèbẹ̀wò sí àwọn ọ̀nà ìkóríta ẹlẹ́mẹ̀ àti Adóòkà tí ó wà ní ojú ọ̀nà ìwọ̀ oòrùn ìlà oòrùn èyí tí ó ṣe pàtàkì fún ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí gan gẹ́gẹ́ bí ó ti jẹ́ pé ibùdó ìfọpo àti èbúté wà ní àwọn agbègbè ojú ọ̀nà náà. Àbẹ̀wò alákòóso ìpínlẹ̀ ọ̀hún sí agbègbè Niger Delta iṣẹ́ ojú ọ̀nà tó ń lọ níbẹ̀ ló fi hàn pé iṣẹ́ ti ń lọ ní pẹrẹwu. Alákòóso ọ̀hún ní èrò pé apá àkọ́kọ́ àti ìkejì ojú ọ̀nà náà láti Aroda sí Kamaya àti iṣẹ́ afárá omi abẹ́lẹ̀ ní ìpolù ìlòsùn àti táǹkì ni ó ti fẹ́rẹ̀ dé ìparí rẹ̀ báyìí. Alákòóso ọ̀hún tún ṣàbẹ̀wò sí ìkóríta àpàjò pẹ̀lú èròǹgbà láti ṣe afárá sí odò ibẹ̀ èyí tí ó ti wó lulẹ̀. Alákòóso Donald Omotayo Alaṣu Àdúrà sọ pé láìpẹ́ iṣẹ́ gbogbo àwọn ọ̀nà náà yóò parí nítorí èyí tí ó wà níbẹ̀ ti fẹ́rẹ̀ dàwó ó sì lè fa kí àwọn ènìyàn má lè kọjá níbẹ̀. Ó wá fi ìtẹ́lọ́rùn hàn sí ibi tí àwọn iṣẹ́ ojú ọ̀nà náà ti dé báyìí ní pàtàkì iṣẹ́ afárá tó so ìpínlẹ̀ River ti Bayelsa papọ̀ bí ó tilẹ̀ jẹ́ pé ìṣòro ọ̀dà owó kò jẹ́ kó ṣeé ṣe fún ìjọba láti tètè fún àwọn agbaṣẹ́ṣe ọ̀hún lówó tí ó sì fa ìfàsẹ́yìn díẹ̀. Ṣùgbọ́n ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari ní ẹlẹ́ẹ̀kejì yìí gbìyànjú láti wá owó ní gbogbo ọ̀nà láti fún àwọn agbaṣẹ́ṣe ọ̀hún kí iṣẹ́ ojú ọ̀nà náà lè parí ní kí a mọ̀ sá. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀rò ìfúnléṣẹ́ NTA Abẹ́òkúta. A ò ní rí jù báyìí lọ nínú ìròyìn wa lákòókò yìí. Ẹ padà wá lọ́la fún àkọsùn ìròyìn mìíràn títí ìgbà náà. Ayọ̀ Adé Elégbède lóníròyìn ìrèwọ̀.